Àjọkẹ́ ń bẹ nílé ní àbọ̀ròde. Ilé ló bá wà òwòde. Ìyàrá ló bá wà òwò dẹ̀wò. Ẹ̀kúnlé ló bá wà òwò kọ́kọ́ lé o. Àyànfẹ́ Akéwì ló pè ọ́. Mo pè ọ́ sọ́wọ́, mo pè ọ́ sọ̀mọ́. Mo pè ọ́ sí àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Okú ọjọ́ bíi tòní o. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kò ju ẹ̀túrọ́dún. Mo fìbà f'Elédùà, ọba kọ́dá ayé àṣẹ̀dá ọ̀run, ọba tó ní ẹ̀mí gbogbo inú ènìyàn pátá. Ọpẹ́ ló yẹ Elédùmarè ọba. Mo bá ọ dúpẹ́ pé ọjọ́ bíi tòní. Kò bá ọ nílé ìwòsàn, kò bá ọ lọ́gbà ẹ̀wọ̀n, kò bá ọ níbi tó bàráyé ti fi pa fún wèrè ló ń jẹjẹ. Ọpẹ́ ló yẹ Elédùmarè ọba. Àjọkẹ́ Adé, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣe púpọ̀ lágbára Ọlọ́run ọba. Jọ́bì tòní kò ní dọjọ́ ẹkú fún wọn. Àjọkẹ́, jẹ́ kí n bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Jẹ́ kí n kì í bí ológun ẹ̀rú o. N ó kì í bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́. N ó kì í bí ẹlẹ́gbẹ̀jì àwọn obìnrin. Mo súnmọ́ ba níwọ̀n ẹ̀wẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ìwéje. Mo ṣèbà fọ́ba láyé tí bẹ nílùú Ìjàyè. Dámilọ́lá o, ṣèbí wọn lọmọ Ìjàyè Ọmọkúrunmí. Ọmọkúrunmí Àjàdí ìkọ́ ni wọ́n pèlè bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọkúrunmí tí kú wọn lójú tí kú wọn lẹ́nu ni wọ́n pèlè bàbá tó bí ọlọ́mọ. Àjọkẹ́ máa gbóhùn lẹ́nu mi. Ìjàyè Ọmọkúrunmí tí kú mọ́ lọ́hùn. Ààrẹ ládìyẹ ó má dìyẹ bọ̀ wálé. Aládìyẹ lọ́kọ ààrẹ ńlọta. Ààrẹ kì í fúnni ládìyẹ sí kó má fi gbòdì jẹran lọ́wọ́ ẹni. Dámilọ́lá o, jẹ́ kí n kì í á síwájú sí i. Ìwọ lọmọ wíire láàárẹ̀. Ìkọ́ ò gbọ́dọ̀ jùkọ́. Bí kò bá jùkọ́, bí kò bá jùkọ́. Ogun ní dá sílẹ̀ nílé bàbá rẹ̀. Àjọkẹ́ Adé àpábẹ́pọ̀ rẹ̀. Arẹwà obìnrin, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ẹni ọkùnrin kò lọ́nà tó rọ mi lójú tààràtà. Pépé yìí ò bá ṣẹlẹ̀ òun, ò wá dúpẹ́. Dámilọ́lá o, mo ní ọdún ire, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ẹkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ ló máa ṣe lágbára Ọlọ́run ọba. Àtẹ̀pẹ́ ló tẹ̀lẹ̀ yí pẹ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kó rẹ́ mọ́yé. Ọdọọdún la mi rẹ́rọ́gbọ́. Ọdọọdún la mi ráwùsá. Ọdọọdún la mi rọ́mọbì lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ bí bẹbẹ tí ń bẹ. Mo ní ire lónìí o. Orí rẹ̀ á fi re. Ìbànújẹ́ kò ní wọlé tọ̀ ọ́ wá. Ìṣẹ̀dá rẹ̀ kò ní gbàbọ̀dè. Àbídùnnú ló jẹ́ fún gbogbo ẹbí pátápátá. Ò ní da àrísọ kú. Kò máa fẹlá nínú ọlá ńlá. Kò máa ṣògo nínú ògo. Igbá ilé rẹ̀ ò ilé ni. Owó ilé rẹ̀ ò ilé ni. Ọmọ ilé rẹ̀ ò ilé ni. O ti ṣọdún èyí. O ní ṣọdún èyí ṣàṣemọ. Okú ọdún òní o. Okú ìyèdún. O ní dàwátì lọ́dún tó bọ̀ lágbára.